àrọ́bá mo tún gbédé bàbá àtàn. Ìtàn mi dá lórí arákùnrin kan. Àlàó lorúkọ ẹ̀ ń jẹ́. Àlàó yìí kò ló lọ, ó ṣiṣẹ́ títí kò í ṣe. Ó ń jìyà kọ̀ bí ọkọ tó roko títí tí ò rérè oko jẹ. Ó ń jìyà bí àdá tó ṣáko títí bí ẹni ò bá kọ gbélé. Àlàó yìí sì níyà. Èwo ni kéèyàn níyà? Kíyà lọ́mọ kó má jèrè ọmọ ẹ̀. Ó wá lọ báyìí. Làlàó yìí bá ní kóhun méjì àjìgbò, kóhun mẹ́ka gbégbèlèsé kóhun gbalé babaláwo lọ. Ló bá délé babaláwo. Ó bá lóhun fẹsẹ̀ ṣòwò, òun ó ṣògùn owó. Ló bá ní babaláwo bá ló dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n máa ṣèpèsè kan fún ẹ. Ẹni tó bá rí òun ni kò yìnbọn fún. Ṣùgbọ́n bó bá ti yìnbọn yìí, ẹni ọ̀hún ọ̀kú bó bá délé, òun ni ó máa wá gbowó fún ẹ. Ìgbà tí wọ́n ṣe gbogbo ìpèsè ọ̀hún ni babaláwo bá gbébọn lé lọ́wọ́. Ni wọ́n bá perí kíní títí ẹ pé kí ló rí? Talẹ̀ yìí rò bóyá ó máa rí? Kò má rí ìyá ẹ̀. Kò rí ìyá ẹ̀ rárá o. Ìgbà tálà ó máa rí ara ẹ̀ lórí. Ẹ̀rí ń bóyá yín lẹ́nu. Ó wá ń sọ fún babaláwo, bàbá ara mi mo rí yìí. Bàbá ní bẹ́ẹ̀ ni. Yìnbọn lù ú. Ó ní ilé yìnbọn lù ú. Ó ní bọ́ bá yìnbọn lù ú, ó ya wèrè. Bọ́ bá yìnbọn lù ú, ó kú. Ẹ rí wípé Àlàó sì lè ṣe sùúrù. Ìgbàláṣọ ìgbàlẹ̀wù. Ẹ mọ̀ pé gbà ó lọ bí èrè ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ jẹ́ a máa ń ṣe sùúrù fúnra wa. Torí bó bá dásìkò, owó á dé. Tẹ́ bá ń torí pẹ̀ ń jẹ́ kọsùn, bó bá dọ̀la, ẹ máa ìyàtọ̀ gàlà jẹ. Bẹ́ẹ̀ bá ní sùúrù ni. Àjàní ló jẹ́ rántí orin bàbá mi kan, Àrẹ̀mú àgbé bàbá Láǹsí àgbà. Ló fi mú mi rántí oríkì iye kan mi. Ọmọ olóògbé ara ògbójò. Ṣọbọ́yọ kí ọmọ ìkéyàn gbọ̀ngàn ìjò láàrọ̀ mi wẹ̀rí àrólú. Àrólú owó ike mi ò jọ tọ́yá. Kọ̀gùn mi ò jọ tòṣà. Ẹ má ṣe gbé mi fòṣà láwẹ̀. Ẹ mọ̀ wípé bí kèmi ó bá jí ké òṣà mú ṣe yọmi ní kí ẹ̀yin gẹ́gẹ́. Eégún di mẹ́fà ló gbin lé. Kí ní ṣe tóbìnrin ó máa wó? Pàká di mẹ́fà nígbàlẹ̀. Kí ní ṣe tóbìnrin ó máa wó? Ẹ̀kú ṣe mẹ́fà mo lò gbó. Ẹ̀wà ṣe egúngún bó ṣe yalu ká mi kára bí ajere. Ẹ̀kúlé ògbín nígbàlẹ̀. O ti gbóró ṣẹ̀, o ti gbalẹ̀ ṣẹ̀. Eégún tó bá ti gbóró ṣẹ̀, aṣọ rẹ̀ ajá sọ lápọnpọn. Èyí ó bá ti gbalẹ̀ ṣẹ̀, ajá kìjú ẹ̀ṣà ògbín. Ará ògbójò, wọn fọkọ́kọ́lẹ̀ nígbàlẹ̀. Béèyàn bá fọkọ́kọ́lẹ̀ nígbàlẹ̀, wọn ni ó ṣàbà parẹ́ lọ́kọ́. Mo lé mi ò ní fọkọ́kàn bá a. Mi ò ní fọkọ́kàn bá a. Mi ò ní fọkọ́kàn bàbá mi ẹ̀ṣà ògbín ará òde Ogboluke. Ẹ máa sọ pé sùúrù bàbá ìwà. Ẹ sọ pé sùúrù bàbá ìwà. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Sùúrù bàbá ìwà o. Ẹgbẹ́rin. Sùúrù bàbá ìwà. Ẹ jèrè. Sùúrù bàbá ìwà. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní.